Tọ́, mo kí wa. Bàbá mi kan ló bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Wọ́n ní kí n fún àwọn ní nǹkan jagunjagun tó jẹ́ nǹkan bí ọ̀wọ̀ ìbọn. Ṣẹ́rí mi kì í fẹ́ kọ́yàn ní irú àwọn nǹkan báyìí nítorí àwọn ọmọ ìwòyí, àwọn ọmọ ìsìn púpọ̀ nínú wọn ìwàkiwà, èyí tó ń ṣẹgbẹ́ òkùnkùn, èyí tó ń ṣadé. Èèyàn tó bá fi ẹ gbọ́, ẹ bọ́ síbí. Ẹ gbé ìpè yẹn wá. Èèyàn tó bá fi iṣẹ́ yìí tèmi Fáṣẹ́gun tí mo fi kalẹ̀ yìí, èèyàn tó bá fi iṣẹ́ yìí tó bá fi jalè, ìdin kì í jẹ ẹran méjì nílé ayé. Òde tó bá lọ ní òkú sí. Ìdin kì í jẹ ẹran méjì nílé ayé. Iṣẹ́ yìí á jẹ́ o, ṣùgbọ́n òun ló máa ṣekú pa. Bẹ́ẹ̀ ni, torí ijọ́ tí obìnrin bá fojú kan ilẹ̀ ìjọ náà ní fún láṣọ. Tó bá ṣe pé ọjọ́ tán bí wọ́n fi ọṣẹ, wọ́n fi kànkàn, wọ́n fi kàn lára, bẹ́ẹ̀ ni ó ṣe. Èyí tí mo wí àṣẹ ti gùn. Ìdin kì í jẹ ẹran méjì nílé ayé. Ògùn yìí ni ẹ jẹ́ kí ẹjọ́ mi má pọ̀ jù. Àyè ò sí. Ẹ jẹ́ ká wá òkété tí ó bá lọ́mọ nínú dáadáa tí ó wà nínú oyún. Mo fẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe òní títí ẹran òkété ní aboyún ni. A wá òkété tó bá lọ́mọ nínú. Àpákù ẹyin adìyẹ tó fi délé, èyí tí ò pa, tí adìyẹ bá pa mọ́, èyí tó pa kù, tó kọ́ ọmọ jáde, èyí tó bá ṣẹ́kù là ń pè ní àpákù ẹyin adìyẹ ẹyọ kan. A wá òkété tó bá lọ́mọ nínú, tá bá lanú ẹ̀, tá bá bá ọmọ inú ẹ̀ là nídìí ẹyọ kan. A jó kìíní pẹ̀lú òbò ẹyin yẹn. Ẹ gbé òkúta lórí ọmọ ìsasùn. Tí a bá ti jó tán, ẹ jẹ́ ká fi síngbẹ́rẹ́ mẹ́ta sórí kìríkì. Èyí tó kù ẹ jẹ́ ká dà sẹ́nu, ká fọtí lò. Tí a bá ti fẹ́ lò àbí tí a fẹ́ sin, a ní ọmọ kì í gbénú ìyá ẹ̀ kó dún, kó sọ̀rọ̀ káyé gbọ́. Bẹ́ẹ̀ ni ẹyin adìyẹ